Oluwatobiloba, aka Babalawo de Babi Salome. Hey, hey, hey. Daddy, kill me, kill yourself. Yes, what do you mean? Kill me, son. Kill yourself, man. Oh, baby, kill me. Mo ro pe eso pe Babalawo ni. Eh, Babalawo ni, Babi Salome. Ah, daddy. Eh? Si se pe nkan ti mo ro ni. Kill oro. Oro, o si gba lawon irun mo le ni. Abi kilo, kilo se o ni opolo so o lo school ni. Ma daddy mi, ma daddy so o ni opolo ni. To yi si ni pe mo ti so pe pe AK so o mo tu mo AK. Babalawo, alias e lo je Babalawo. What? Wala ma sele. 47. Iro? Okay, 47 lo mo. Kilo wa fe fi se bayi. Okay. Wa le tu ori e se. Ori e to wo. Bi Nigeria se ri. Eyin gboro. Daja. Abi kan da mo ele ni. E wo ah, edun na. Kilo je ni omo ni tori olowo. Baba lawo ah. Wo Adetipe long life and prosperity. E gbadu odun kan ni. E si opolopo odun laye. Ma lika ma ya Santa Baba be yi tori Olorun. Baba lawo. I beg you in the name of God. E ba gba omo lowo mi. Kilo de. Kilo de fe gba omo lowo mi. O ti wa le yi o do fe wa le yi o fe tu ori ese Nigeria. O na fe gbori ewo e bo lo gbori ori bo lo ori ori wo lo gbe kakiri emi ti mo je baba ere si olodun go gbadua baba lawo ma gba omo lowo mi mo fi olodun be God bless you.